ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Obì tó bá farapamọ́. Stop it. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Obì tó bá farapamọ́. Obì tó bá farapamọ́. Arimu. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Obì tó bá farapamọ́. Wọ́n máa wà kiri ní ìgbà wà ní. Wọ́n máa wà kiri. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Obì tó bá farapamọ́. Kò sí ní jíjẹ. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Obì tó bá farapamọ́. Obì tó bá farapamọ́. Obì tó bá farapamọ́. Ó pẹ́ lórí igi. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Obì tó bá farapamọ́. Òwe yẹn tí kìí jẹ́ o. Yé mi o. Obì tó bá fara pamọ́. Ó máa bàjẹ́ ni. Ó máa bàjẹ́ ni. Ìjọba parí òwe yìí. Obì tó bá farapamọ́. Obì tó bá farapamọ́. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Obì tó bá farapamọ́. Obì tó bá fara pamọ́. Àlọ́ máa gbó. Ẹ̀wọ̀n bàbá kan Obì tó bá farapamọ́. ọ̀yẹ̀ náà mú mi dáadáa. Obì tó bá farapamọ́. Obì tó bá fara pamọ́. Bẹ́ẹ̀. Obì tó bá fara pamọ́ àgbò. Àgbò. Obì tó bá farapamọ́. Orí gbóná ló ṣe àbí kí ni wọ́n sọ. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Obì tó bá farapamọ́. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Obì tó bá farapamọ́. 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 You say. Ìjọba parí òwe yìí. Obì tó bá farapamọ́. Obì tó bá farapamọ́. God have mercy upon us. Ìjọba parí òwe yìí. Obì tó bá farapamọ́. Kí ni ti tàwọn ṣúráṣì àbùkọ́ pé wọ́n? Obì tó bá farapamọ́. Ó là ní kálórì. Ó là ní kálórì kì í. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Obì tó bá farapamọ́. Mi mọ̀ o. Máa padà jẹ́. Obì tó bá farapamọ́. Obì tó bá farapamọ́. Mi mọ̀. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Obì tó bá farapamọ́. Farapamọ́ fún kíkà ni. Ó farapamọ́ fún kíkà. Yeah, boy. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Obì tó bá farapamọ́. Obì tó bá farapamọ́. Mo fẹ́ jóbò tí mo kí ni. Ṣé kí n bílẹ̀ kan lájọ́ àbò mọ́ mi ní? Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Obì tó bá farapamọ́. Obì tó bá farapamọ́. Bóyá ni ó máa já gbogbo ẹ̀ ni. Ó máa já gbogbo yìí. Bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Obì tó bá farapamọ́. Kò sí tí mo mọ̀ náà gbogbo ètò ẹ̀ṣẹ̀ sàrẹ́ náà. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí. Obì tó bá farapamọ́. Olóńgbò. Oníkálukú sọ tiẹ̀ bó ṣe mọ̀ ọ́ sí. Ẹ parí òwe yìí. Obì tó farapamọ́. Kí ni ìparí ẹ̀? Obì tó farapamọ́. Kí n tó sọ parí ẹ̀ jọ̀ọ́ ẹ bá wa share fídíò yìí. Ẹ comment section. Ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀ subscribe fún wa lóní Bembeyeke. Ẹ subscribe fún wa lórí Bembeyeke lórí YouTube yín. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ìparí òwe yẹn. Obì tó farapamọ́ ló ń gbó. Obì tó farapamọ́ ló ń gbó. Àwọn míì á sọ pé ló máa ń gbó.
obì tó farapamọ́ ló máa ń gbó tàbí ló ń gbó. Ìdí ni wípé obì tó bá farapamọ́ yẹn àwọn èèyàn ò ní dà láàmú débi pé wọ́n á ti máa fojú pé ó ti gbó wò ó. Gbà tá bá ka sílẹ̀ náà wà pé kò tiẹ̀ gbó ṣá. Tẹ́ bá dẹ̀ wo àwọn obì méjì mẹ́ta míì máa ń fẹ́ wà nítòsí ara wọn. Ibi mọ́tàn ti fẹ́ ka eléyìí tó gbó, ọwọ́ lè ṣèṣì bẹ́ eléyìí tí ò gbó, ní ó di pé eléyìí tí ò gbó padà wá ṣòfò. Wọ́n máa ń pa òwe yìí fáwọn pàápàá ọ̀dọ́ tó jẹ́ pé orówó kékeré báyìí wá ń ṣe fùlẹ́ńgé. Wọ́n ní obì tó bá farapamọ́ ló ń gbó, because àwọn èèyàn ó ti wò pé káwọn ṣẹ lórí, wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ lórí. Ẹ̀yin náà ẹ wo oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ń pa tó jẹ́ ìràwọ̀ tó ń dìde bọ̀ tí wọ́n kàn ṣekú pa. Ìgbà míì wà ó ṣe kéèyàn ra máa ṣe jẹ́ẹ́jẹ́, kéèyàn mọ ọmọ díẹ̀díẹ̀ nípele. Òwe lẹ́ṣin ọ̀rọ̀ lẹ́ṣin òwe, bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wà. Ẹ wò ẹ share lóní Bembeyeke, comment sí comment section yẹn, ẹ bá a pè fáwọn ẹlòmíì. Bembeyeke lórí YouTube yín, ẹ lọ sí Bembeyeke comedy, ẹ subscribe kẹ́ share dáadáa lórí YouTube yín lóní Bembeyeke. Ó yá, Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bembeyeke lẹ́ ń pè mí lónìí ẹ tún ti wò lóní Bembeyeke.